àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run márùn-ún tí mo fẹ́ fi hàn wá lórí ọ̀rọ̀ àyànmọ́. Ìwé orin Dáfídì orin 16 ẹsẹ̀ 5 àti ẹsẹ̀ 6. Olúwa ni ìpín ìní mi. Gbólóhùn ìní mi yẹn nínú àwọn ẹ̀dá bíbélì mi, àyànmọ́ mi, ìtọ́kàn mi àti ti ago mi. Ìwọ ló mú ìlà mi dúró. Okùn títa bọ́ sọ́dọ̀ mi ní ibi dáadáa. Lóòótọ́ èmi ní ogún rere. Ní ẹ̀dá bíbélì òyìnbó kan, The Passion Translation, ó sọ wípé Olúwa, ìwọ nìkan nìpín mi, ìwọ ni tí mo fẹ́. Àyànmọ́ mi ń bẹ ní ọwọ́ rẹ àtàkókò rẹ̀. Nínú ìwé orin Dáfídì orin 31 ẹsẹ̀ 15, ẹ̀túnjẹ́ agbọ́ntọ́rọ̀ Ọlọ́run sọ. Orin Dáfídì orin 31 ẹsẹ̀ 15, ó ní ìgbà mi ń bẹ lé ọwọ́ rẹ, gbà mí lọ́wọ́ ọ̀tá mi àti lé ọwọ́ àwọn tí ń ṣe inúnibíni sí mi. Ní ẹ̀dá èdè èbó yẹn jẹ́ ń tú ní ẹ̀dá ti Passion. Ó ní ayé mi, àkókò mi, àyànmọ́ mi, gbogbo ẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ, nítorí pé mo mọ̀ pé ìwọ ló gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá tí wọ́n ń yọ mí lẹ́nu láìsinmi. Ìwé Jeremáyà orí 10 ẹsẹ̀ 23, ó ní Olúwa, èmi mọ̀ pé ọ̀nà ènìyàn kò sí ní para rẹ̀, kò sì ní ipa ènìyàn tí ń rìn láti tọ́ ìṣiṣẹ́ rẹ̀. Jẹ́ a gbọ́ ní ẹ̀dá The Passion Translation. Olúwa sọ nínú ọ̀rọ̀ yìí wípé, Olúwa, ìwọ ló, àwa mọ̀ wípé kò sí èèyàn kan tó ní ipá láti darí àyànmọ́ ara ẹ̀. Kò sínú agbára ènìyàn láti mú kí nǹkan ṣẹlẹ̀ sí wọn. Nínú Jeremáyà orí 29 ẹsẹ̀ 11, gbogbo alámọ̀ yẹn, èmi mọ èrò tí mo rò sí ọ, èrò àlàáfíà láti fún ọ ní ìkẹyìn tó lógo. Nínú ẹ̀dá The Passion, ó sọ wípé ìyẹn tí Olúwa ń sọ rèé o, mo mọ àyànmọ́ ìyanu tí mo ní nípamọ́ fún ẹ. Tá a bá ń sọ̀rọ̀ àyànmọ́, ohun tí Ọlọ́run ti ṣe lọ́jọ́ tó ní nípamọ́ fún ẹ, tó ní í ṣe nípa ọjọ́ ọ̀la rẹ, ó sì jẹ́ ohun tó lógo. Nínú Róòmù orí 8 ẹsẹ̀ 28 ẹsẹ̀ 30, olóhun gbogbo ló ń ṣẹ́pọ̀ fún rere fún àwọn tó fẹ́ Olúwa. Àwọn ọ̀rọ̀ àyànmọ́, òtítọ́ àyànmọ́ nínú àwọn ọ̀rọ̀ yìí ni wípé iṣẹ́ tí Ọlọ́run ti ṣe látayébáyé, tá a gbọ́dọ̀ ṣàwárí rẹ̀. Ọ̀rẹ́ mi, Olúwa máa rán mi pé kí n pèsè àwọn èèyàn sílẹ̀ fún ìmúṣẹ ìrìn àjò àyànmọ́. Mo sì fẹ́ kó jẹ́ olùkópa ní ọjọ́ 9 oṣù kẹjọ ní ọdún tá a wà yìí. Ó ní ìpàdé yìí ó wáyé o. Ọjọ́ 9 láàdé, ọ̀sẹ̀ kan gbáko lálò ń bẹ o. Ó sì wá yẹ kó o lè fọ̀sẹ̀ kan lẹ̀. Bẹ́ẹ̀ ni kó fi mójútó ọ̀rọ̀ àyànmọ́, torí wípé ẹni wáyé yìí tí ò máa yàn mọ́ṣẹ́, bólúwa rẹ̀ bá dájú dáadáa lọ, ibi tí ò lérò ní ọba rẹ̀ ò kàn sí líǹkì tó ń bẹ ní abẹ́ fọ́nrán yìí, yóò dára fún wa.